wọ́n tẹ̀lé àwọn ọmọlé wọ́n lọ sọ́dọ̀ àwọn àdúgbò lọ kí wọ́n ìyá wọn sílẹ̀ ó sì kò dé láti sìn náà kí wọ́n gbé wọn á kì í wọ́n ti bá wọn náà wà wọn kì í wọ́n wọ́n ta. Baba tuntun. Nam? Salam.
ọlọ́jà àdúgbò gbọ́dọ̀ ńlá. Nípa ṣe. Olú ọlọ́run. Dẹ́wùé. Àbámbọ̀. Dẹ́wùé táyé. Aku